Psalm orí kẹsàn-án. Èmi ó yìn ọ́ Olúwa pẹ̀lú gbogbo ọkàn mi. Èmi ó sọ ti ìyanu rẹ gbogbo. Inú mi yóò dùn, èmi yóò sì yọ̀ nínú rẹ. Èmi ó kọrin ìyìn sí orúkọ rẹ, ìwọ ọ̀gá ògo jùlọ. Àwọn ọ̀tá mi pẹ̀yìndà, wọ́n kọsẹ̀, wọ́n sì ṣègbé níwájú rẹ. Nítorí ìwọ ti di òtítọ́ àti ọ̀ràn mi mú. Ìwọ ti jókòó lórí ìtẹ́ rẹ láti ṣe ìdájọ́ òdodo. Ìwọ ti bá orílẹ̀-èdè wí, ìwọ sì ti pa ẹni búburú run. Ìwọ ti yọ orúkọ wọn kúrò láé àti láéláé. Ìparun àìlópin ti borí àwọn ọ̀tá. Ìwọ ti fa àwọn ìlú wọn tu. Àní ìrántí wọn sì ti ṣègbé. Olúwa jẹ ọba títí láé. Ó ti gbé ìtẹ́ rẹ̀ kalẹ̀ fún ìdájọ́. Òun yóò sì ṣe ìdájọ́ ayé ní òdodo. Yóò ṣe àkóso ènìyàn pẹ̀lú òdodo. Olúwa ní ààbò fún àwọn tí a ní lára, ibi ìsádi ní àkókò ìpọ́njú. Àwọn tí ó mọ orúkọ rẹ yóò gbẹ́kẹ̀lé ọ. Nítorí Olúwa kò kọ àwọn tó ń wá a sílẹ̀. Kọ orin ìyìn sí Olúwa, tí ó ń jẹ ọba ní Síónì. Kéde láàrin àwọn orílẹ̀-èdè ohun tí ó ṣe. Nítorí ẹni tí ó ń gbẹ̀san ẹ̀jẹ̀ rántí. Òun kò kọ ẹkún àwọn tí a pọ́n lójú. Olúwa, wò bí àwọn ọ̀tá ṣe ń ṣe inúnibíni sí mi. Ṣàánú, kí o sì gbé mi sókè kúrò ní ẹnu ọ̀nà ikú. Kí èmi kí ó lè sọ ti ìyìn rẹ ní ẹnu ọ̀nà àwọn ọmọbìnrin Síónì, àti láti máa yọ̀ nínú ìgbàlà rẹ. Àwọn orílẹ̀-èdè ti jì sí kòtò tí wọ́n ti gbẹ́. Ẹsẹ̀ wọn ni àwọ̀n tí wọ́n dẹ sílẹ̀ kọ́. A mọ Olúwa nípa òdodo rẹ̀. Àwọn ènìyàn búburú ni a dẹ́kun mú nípa iṣẹ́ ọwọ́ wọn. Àwọn ènìyàn búburú ni a ó sì dà sí isà òkú, àti gbogbo orílẹ̀-èdè tí ó gbàgbé Ọlọ́run. Ṣùgbọ́n àwọn aláìní ni a kò ní gbàgbé láéláé. Ìrètí àwọn tí ó tálákà ni a kì yóò gbàgbé láéláé. Dìde, Olúwa, má ṣe jẹ́ kí ènìyàn borí. Jẹ́ kí a ṣe ìdájọ́ àwọn orílẹ̀-èdè ní iwájú rẹ. Lò wọ́n pẹ̀lú ìpayà Olúwa. Jẹ́ kí àwọn orílẹ̀-èdè mọ̀ pé ènìyàn lásán ni wọ́n. Àmín. Psalm orí kẹwàá. Èéha ti ṣe Olúwa, tí ìwọ fi dúró ní òkè réré? Èéha ti ṣe, tí ìwọ fi ara rẹ pamọ́ ní ìgbà ìpọ́njú? Nínú àrékérekè ni ènìyàn búburú ti mú aláìlera, ẹni tí ó mú nínú ìdẹ̀kùn àrékérekè rẹ̀. Nítorí ènìyàn búburú ń ṣògo ìfẹ́ inú ọkàn rẹ̀. Ó bùkún olójúkòkòrò, ó sì ń kẹ́gàn Olúwa. Ènìyàn búburú kò lè rí nínú ìgbéraga rẹ̀. Kò sí ààyè fún Ọlọ́run nínú gbogbo èrò rẹ̀. Ọ̀nà rẹ̀ ń gúnrégé nígbà gbogbo. Òun ń gbéraga, òfin rẹ̀ sì jìnnà sí i. Òun ń kẹ́gàn àwọn ọ̀tá rẹ̀. Ó wí fún ara rẹ̀ pé, kò sí ohun tí ó lè mì mí. Inú mi yóò máa dùn nígbà gbogbo. Èmi kò sì ní wàhálà. Ẹnu rẹ̀ kún fún ègún àti irọ́ àti ìtànjẹ. Wàhálà àti ohun búburú wà lábẹ́ ahọ́n rẹ̀. Ó lúgọ ní bùbá nítòsí ìletò. Ó gọ níbi ìkọ̀kọ̀ láti pa aláìṣẹ̀. Ojú rẹ̀ ń ṣọ́ àwọn tálákà ní ìkọ̀kọ̀. Ó bá ní bùbá bíi kìnnìún nínú pàǹtí. Ó bá ní bùbá láti mú àwọn aláìní ìrànwọ́. Ó mú àwọn aláìlólùrànlọ́wọ́, ó sì wọ́ wọn lọ sínú àwọn rẹ̀. Ó bá, ó rẹ ara rẹ̀ sílẹ̀, kí tálákà bá lè bọ́ sí ọwọ́ agbára rẹ̀. Ó wí fún ara rẹ̀ pé, Ọlọ́run ti gbàgbé, ó pa ojú rẹ̀ mọ́, òun kì yóò rí láéláé.
Dìde Olúwa, gbé ọwọ́ rẹ sókè Ọlọ́run, má ṣe gbàgbé àwọn olùpọ́njú. Èéṣe tí ènìyàn búburú ṣe ń kẹ́gàn Ọlọ́run? Èéṣe tí ó fi wí nínú ọkàn ara rẹ̀, kò ní pè mí láti ṣe ìṣirò? Ṣùgbọ́n ìwọ Ọlọ́run ní o rí wàhálà àti ìrora. Ìwọ rò láti fi sí ọwọ́ rẹ. Tálákà fi ara rẹ̀ jì fún ọ. Ìwọ ni olùrànlọ́wọ́ àwọn aláìní baba. Ṣẹ́ apá àwọn ènìyàn búburú àti ènìyàn ibi. Pè é láti wá ṣírò fún ìwà ìkà rẹ̀ tí a kò lè rí. Olúwa ń jẹ ọba láé àti láéláé. Àwọn orílẹ̀-èdè yóò ṣègbé lórí ilẹ̀ rẹ̀. Ìwọ gbọ́, Olúwa, ìfẹ́ àwọn tí a ní lára. Ìwọ gbà wọ́n níyànjú, ó sì gbọ́ igbe wọn láti ṣe ìdájọ́ àwọn aláìní baba àti àwọn tí a ní lára, kí ọkùnrin tí ó wà ní ayé kí ó má ṣe dẹ́rù bani mọ́. Àmín.